kọ́ mọ̀ pé mọ́ ṣé dandan ni mọ̀ pé mọ́ fẹ́ kàrá yẹ ìjẹ̀bú mo ti fi wọ́ bọ́lọ́ látàná. ọ̀bá ìjẹta. bó o ní ìjẹ̀bú ọ̀rẹ́ mi gidi nínú ìjẹ̀bú ṣó ọmọ yìí ìyá bíi pé mùsùlùmí ọmọ mi sì pé àwọn lónìí. ọ̀rọ̀ yẹn ó mà ti dojú tì mí kẹ́ ó dojú tì mí kẹ́. bóòlù ìyẹn ti máa ṣe gbẹ̀rẹ̀ oyè ìgbéyàwó ní kọ́ńpàdì ìyá kájẹ́ báṣẹ́lọ̀ ẹ̀ sọ fún wa wọ́n máa sọ yẹn sọ pé ó gbọ́ náà ń gbọ́ gan ọ láìké máa rí mọ́sìkì ẹ̀ ojoojúmọ́ ni wá sí làbí abá sọ̀rọ̀ ọmọ kan wá sí bẹ́ẹ̀ ìwọ wàá máa ké wá sí èmi á máa interprete ó yá jẹ́ abẹ̀rẹ̀ ìjẹ̀bú bẹ̀rẹ̀. ìjẹ̀bú ní sọ fún yín pé ó ní ó ké wá sí lónìí. ó ní òun kì í ní orúkọ bàbá òun kì í ní orúkọ ọmọ òun tó wá kì í ní orúkọ ẹ̀mí mímọ́. ìyá mi gbé ẹ̀mọ́ kú oríire òní. olúwa ni a sọ fún yín pé àwọn bẹ́ẹ̀sì mú àlẹ́ àṣìṣì rí oúnjẹ. ibẹ̀ láti mu ibẹ̀ yẹn gangan láti mu ibẹ̀ láti mu. wọ́n ní pé ibẹ̀ láti mu. wọ́n ní pé ọ̀rẹ́ ni a ti ti jẹ́. olúwa ní pé ká sọ fún pé a fún yín ní ìṣẹ́jú mẹ́wàá péré kẹyọ sí wa. láti gbóúnjẹ wá. ẹ kò lọ kọ́ kínní kẹ tó máa ń ṣe bẹ̀rẹ̀ sí ṣe ìtumọ̀. ẹ má bínú àfa. ọ̀làkọ̀lì náà. àìwá gbọ́rọ̀ sí olúwa lẹ́nu ó lè fa ìkọ́lé. You think you cursed or something, run away from responsibility, but you gotta feed your family. Crazy, you need clarity, then you